can't even sleep for night. I carry you for my mind. Now your state with this, Abi. Now this estate too. Call your number. Where I go now? AJ22, my baby. You don't fall in love. You guys call out. You don't fall in love. Forget what you never see for your life. Ọkùnrin. They follow me talk for night. They always they suit me for them. My even see this your baby. She cala. Stop. You want Yeah. Cala, let's try. Padà jàre ó máa fún ẹ tó ṣàlọ́rẹ̀ẹ́ tó bá ti lọ́rẹ̀ẹ́ tẹ́mi náà lè mọ ẹyọ kan bẹ̀ ìdán lè rí óyá. Hello, baby. Call am again jàre I dey sweet you. Bọ̀dàgbà ìṣògè wá wọ́n ní ẹ̀jí láwọn. Tó bá ní ọ̀rẹ́ ṣáà jẹ́ kémi mọ́ o. Hello, mo fẹ́ fún. wà ní àdúgbò yín náà ibo ni eré àwọn olùlẹ̀ ń gbé yẹn. Tí ẹgbẹ́ tí a ní. Sọ fún ipò wà níbi tí ìyá gbó báyìí sí. Ìyá kan wà níbà ẹ̀rá ìyá kan dúró sí apá. Ẹgbẹ́ ṣàgbọ́rẹ̀ ṣàrúgbó. Ìyá èmi náà lọ bá aṣá lọ fẹ̀mí àwọn yìí. Sẹ́yìn ni à ń pe awáyàn wá sádùúgbò yìí. Fẹ́mi yẹn pé. Ajero baby is that you? Yọ mi. O ti ṣe omi gbé láì jẹ́ mi. Come there. My friend. It's your favorite. I know they push you now. We come meet our Very much. He's coming. Yes, he's true. Ọ̀dà òfà ló ní kò fọ ọ̀kadà sẹ́yìn. Òfà ló ní fọ sẹ́yìn. Máa bọ̀, ọdún fẹ́ẹ̀lì náà. Ọ̀pọ̀ àfọlẹ́ ọ̀dún. Òun làgbẹ̀ sọ́tọ̀ pẹ̀lẹ́. Mọ́wọ́ rẹ̀ lé. Gbogbo èyí tó jẹ́ pé orí láàrùn rẹ̀ tí wọ́n fẹ́ yàwó ọ̀sẹ̀ yìí tán. Ó kọ àwọn mi lọ́kọ́. Dead body go sup.